This is Master BCM TV. You are welcome back to the channel. If you have not subscribed, subscribe. You press the notification button. Remember to join the membership. Press Super Thanks. Press Premier Go. Ẹ káàbọ̀ sórí channel yìí. Master BCM TV lẹ́ ń wò yìí o. Ẹ tí ẹ ò mọ̀ tí bí ẹ ó sì subscribe. Ẹ jẹ́ ká tẹ̀lé mi nísìn gẹ́gẹ́ bí ẹ ó sì subscribe. Fídíò tí ẹ ń wò yìí gẹ́gẹ́ wò sálẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún pátápátá. Ẹ ó rí jẹ́ subscribe. Ẹ wá fìkà tẹ̀ lórí yóò wá parada yóò di subscribe SUBSCRIBED yóò gbé ní sẹ́yìn yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ fọwọ́ tẹ aago yẹn á parada á wá di aago mẹ́ta á wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín èyí tó wà lókè pátápátá òun gangan ní kẹtẹ̀ wọ́n kùnú ẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn gangan ní kẹtẹ̀ ẹni pẹ́ ti gba notification nìyẹn ní kété táwọn fídíòs bá ti ń jáde tí live ń jáde tí short ń jáde ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa rá àwọn fídíò wa ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa rí wa tó bá wà lórí live ìdí nìyẹn and ọ̀fẹ́ ni subscribe bá dé ọ̀fẹ́ notification bá dé àǹfààní dẹ̀ wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ní pé gbogbo nǹkan tí bá ti ń lọ lórí channel ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí ṣé wá rí membership ẹ rí Super Thanks ẹ rí Premier Go owó ló bá dé so àwọn tó bá nífẹ̀ẹ́ tó lè lówó lápò tó dẹ̀ nífẹ̀ẹ́ channel yìí àwọn ló ń tẹ̀ sí ìyẹn wọ́n ṣe dandan but subscribe pẹ̀lú notification button ó di túláàsì ká ṣe ó di túláàsì ká tẹ subscribe sí channel yìí ó dẹ̀ di túláàsì ká tẹ notification button nítorí pé gbogbo àwọn fídíò aládùn fídíò tó wojú rí tó wetí gbọ́ bílẹ̀ Yorùbá ṣe ń lọ lápapọ̀ pátápátá láti máa ráwọn fídíò yìí lásìkò láti máa ráwọn fídíò yìí ní kíákíá láti máa ráwọn fídíò yìí nígbà tó bá ti jáde ń gbóná fẹlifẹli gbàrà ọ̀dọ̀ yín ọkọ̀ balẹ̀ sí ṣùgbọ́n ẹni tí ò bá subscribe tí ò tẹ notification button èyíkéyìí lẹ́ẹ̀kan máa rí lóòrèkóòrè àní ẹ̀kọ̀ọ̀kan nídàkọ̀ọ̀kan so ẹ̀ lè rí gbogbo ẹ̀tàn láti rí gbogbo ẹ̀tàn látọ̀ tó máa fi wá ń bẹ̀ yín wípé ẹ̀yin tẹ́ bá ti subscribe tán tẹ notification button tán ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wo fídíò yìí ká dẹ̀ máa fò lẹ́fi lè gbádùn fídíò Master BCM TV ẹ wò láti bẹ̀rẹ̀ dópin ẹ̀ dẹ̀ máa fò tẹ́ bá wá wò tẹ́ gbádùn ẹ wàá rò pé ó yé yín dáadáa ni ẹ wá padà sẹ́yìn àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí tá a ṣe lọ sẹ́yìn gbáà ẹ wá wò wọn lẹ́rìí pátátó èyí ọdún ìtumọ̀ àwọn fídíò tuntun tẹ́ ẹsẹ̀ wò yẹn yóò wá yé yín dáadáa torí pé sísẹ̀ntẹ̀lé òní àwọn fídíò tá à ń ṣe bọ̀ chain ni wọ́n dira wọn mú ni so ẹni tó bá wo fídíò titun tí ó bá wo fídíò tá a ti ṣe sátẹ̀yìn kò wo fídíò lórí channel yìí ìdí nìyẹn tá a máa fi ń bẹ̀ yín wọn kì í bẹ̀yàn wo fíìmù but n tá a ṣe dá wa lójú àwọn fídíò tá a ṣe wọ́n láti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni a ṣe àwọn fídíò yìí sílẹ̀ kọ́ wà ń bẹ̀ lọ títí tá yóò fi parẹ́ àwọn fídíò tí ò létí àwọn ò ṣe fídíò fún fashion fídíò tẹ máa wò tọkọ máa wò tí a pé ìyàwó ẹ̀kọ́ wá wò tí ẹ pé àwọn ọmọ tẹ́ jókòó lẹ́tì tẹ́ pé àwọn ọ̀rẹ́ tó wá kí yín tẹ́ jókòó lẹ́tì tẹ́ gbé sórí tv tẹ́ gbé sórí plasma tẹ́ gbé sórí laptop tẹ́ gbé sórí ipad tẹ́ gbé sórí android phone òun ni àwa ń ṣe jáde láti fi jẹ́ pé kílẹ̀ Yorùbá kó gòkè àgbà ká bọ́ lọ́wọ́ wàhálà ká bọ́ lọ́wọ́ ṣòro gbogbo tí wọ́n lọ pátápátá nílẹ̀ Yorùbá pátápátá kọ́ máa wá sọ́dọ̀ wa ní pápápá láì ní dààmú ọ̀yá ẹ tẹ̀lé mi ká lọ ẹ jẹ́ ká lọ wo ohun tuntun tá a tún gbé wá fún wa ẹ tẹ̀lé mi ká lọ kẹ́ tún wá wo fídíò titun tá a tún gbé wá fún wa ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀ yá K1 The Ultimate ẹ jẹ́ ká lọ wo itú tí bàbá yìí pa ní airport. Ẹ kalẹ́ mo kí wa káàkiri ilẹ̀ Yorùbá mo kí wa nílẹ̀ Yorùbá mo kí wa káàkiri diaspora ní tí ń lọ nígboro ni mo ní kí mo wá fún yín o ẹ rí i pé ìròyìn kan ń lọ lórí ìtànsìn báyìí ìròyìn kan gba òde kíkankíkan tó jẹ́ wípé ìlú Àbújá ló ti ṣẹlẹ̀ ní Àbújá airport Alhaji K1 The Ultimate Alhaji Wasiu Ayinde ẹni tí ó bá mọ bàbá tí mò ń sọ yìí olórin ni wọ́n àwọn ni wọ́n dá ètò Ganu sílẹ̀ Ganu sí àwọn ni wọ́n dá àṣà Ganu sí tí wọ́n sọ pé àwọn àfáà wa Ganu sí ilé àwọn bàbá yìí tó ti ṣe bẹbẹ bàbá yìí ti ṣe bẹbẹ Alhaji Wasiu Ayinde K1 The Ultimate èsì ni kó má ṣẹ̀wọ̀n Alhaji Wasiu Ayinde K1 The Ultimate àfi kí àwọn ìdílé rẹ̀ àwọn ọ̀rẹ́ àwọn tí wọ́n súnmọ́ àfi kí wọ́n bá gbàdúrà èsì ni kí bàbá yìí má ṣẹ̀wọ̀n èsì ni kó má fàṣọ péńpé lóko ọba Ọlọ́run ló yọ K1 The Ultimate o Ọlọ́run ló yọ K1 The Ultimate bẹ́rí ààrẹ
ni wọ́n bá máa múra lọ́wọ́ báyìí wọ́n tiẹ̀ ti sìnkú rẹ̀ torí pé ẹ rí i pé òkú mùsùlùmí kì í sábà pẹ́ tí ìbá lè pélé bá sú pátápátá tàbó nídìí kan pàtàkì tàbó ní àròyé kan nínú mo fẹ́ lè rí i pé òkú mùsùlùmí lè lo wákàtí kan lẹ̀ ń kú lójú ẹsẹ̀ báyìí wọ́n ń gbé wọ́n ń jùnú sàárè ni ẹ̀wà rí yẹn dẹ́n sáà tiẹ̀ sọ pé mùsùlùmí ni K1 The Ultimate ọ̀rọ̀ bàbá yìí ò yéèyàn o ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde kò yéèyàn o ẹ rí wípé lẹ́yìn Ganusi Ọ̀ganusi tó ṣe òkú màmá rẹ̀ tó láwọn àfáà wa Ganusi ilé òun ni ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn kò pẹ́ kó jìnnà àwọn àfáà kẹnubò àròyé ìkọjá bẹ́ẹ̀ ẹjọ́ ìkọjá bẹ́ẹ̀ kò wá pẹ́ lẹ́yìn ìgbà yẹn táwọn àròyé iṣẹ́ tó lọlẹ̀ ní Alhaji Wasiu Ayinde ló lóun ò ṣe mùsùlùmí mọ́ ń ló bọ́ sí Celestial Church kọ́dà bá a ṣe ń gbọ́ gan-an wọ́n ló kọ́ chọ́ọ̀chì tiẹ̀ ni àrárí dájú ẹ̀ o but wọ́n ní ó kọ́ chọ́ọ̀chì tiẹ̀ ẹ̀wà nìyẹn so nísìnyí a lè sọ pé mùsùlùmí ni K1 The Ultimate a lè sọ pé kìrìsìtẹ́nì ni a lè sọ pé oníṣẹ̀ṣe ni torí àsìkò kan náà tún wà ìyẹn ń lọ bí ọdún kan sísìnyí tàbí ọdún kan bí ọdún kan ó lé díẹ̀ aráàlú ọdún kan níṣá tó tún ní oníṣẹ̀ṣe lòun ìpòjòyè kan jẹ̀bú ńgbà yẹn tó wọ aṣọ funfun báyìí tó lóun ò kí ń ṣe mùsùlùmí o pé oníṣẹ̀ṣe ń lòun ẹ wá rí wípé ìrìn àjò bàbá yìí ń bẹ láti ibìkan síbì kejì ni ọ̀rọ̀ rẹ̀ wá fẹ́ yéèyàn ọ̀rọ̀ tó lọ ti ọrùn bọ́ǹsì báyìí èsì ní K1 The Ultimate kó má fi aṣọ péńpé roko ọba lèmi fi ń pariwo wípé orílẹ̀-èdè yìí ò kì í ṣe orílẹ̀-èdè tá a wà yìí orílẹ̀-èdè yìí ti bàjẹ́ tán yányán pátápátá orílẹ̀-èdè tá a wà yìí ó yẹ kí wọ́n ti pín orílẹ̀-èdè yìí kí Yorùbá ti bá tiwọn lọ káwùsọ bá tiwọn lọ kí Ìgbò bá tiwọn lọ ẹ wá rí wípé ńlá ariwo tí mò ń pa bọ̀ látẹ̀yìn ó ní ariwo tí mò ń pa bọ̀ látẹ̀yìn ó wípé Yorùbá nation nìkan ìlọ̀nà àbáyọ Yorùbá nation nìkan ìlọ̀nà àbáyọ fórílẹ̀-èdè yìí pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá wọ́n gbọ́dọ̀ pín orílẹ̀-èdè yìí ibi tó orílẹ̀-èdè yìí bá dé. Alhaji Wasiu ní lánàá Alhaji Wasiu ní lónìí Alhaji Wasiu ní níjẹta ẹnu ọ̀wá sìn lára rẹ̀ bí afọ́kẹ́mù èyí tó tún dẹ́wò l'Ábùjá yìí sí ìkọjá bẹ́ẹ̀ o òkú rẹ̀ ni wọ́n bá gbé l'Ábùjá wọ́n lọ fẹ́ wọ aeroplane mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o ṣé ẹ rí orílẹ̀-èdè tá a wà yìí kì í ṣe páǹṣẹ́ pèlè ètò tí wọ́n fi ń to orílẹ̀-èdè yìí bọ̀ gbogbo ìṣesí táwọn ọjọ́ tó jẹ́ aṣíwájú wa tí wọ́n ń ṣe tí wọ́n fi lélẹ̀ òfin tí wọ́n fi lélẹ̀ tó jẹ́ pé mẹ̀kúnnù nìkan ló mú kò mólówó ẹ wá rí wípé ó ti ba orílẹ̀-èdè yìí jẹ́ èmi ò sì rò pé orílẹ̀-èdè yìí lè dáa èmi ò lérò pé ó lè dáa o ní tó bá mú K1 The Ultimate tó fẹ́ gun aeroplane wọ́n ní wọ́n check ẹ̀ ní gate láti wọ ibi tí wọ́n ti lọ bọ́ọ̀dù aeroplane gangan wọ́n ní wọ́n rí ipò ti yó wọ́n ní wọ́n dá a dúró kò dúró bóyá kọ́ gbàgán kí wọ́n check òun sì yàn àlewà rí yẹn wọ́n ní wọ́n dá a dúró ní géètì pé wọn ò fún láṣẹ kó wọlé ó sì wọlé dẹ̀ láti bẹ̀ gangan ẹ wá rí wípé ibẹ̀ ló ti yẹ kófì ó mú òfin òmú K1 The Ultimate o gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ó tún wá débi aeroplane gangan tó fẹ́ gun step aeroplane láti gun wọnú aeroplane wọ́n lọ wá gbé ike bottle water dání wọ́n dẹ̀ tí yóò bá gbómi wọnú aeroplane wọ́n ló ní sáìsì iye tí yẹn lè gbé wọ̀ bóyá 100 milliliter wọ́n lọ pọ̀ jù nìyẹn nítorí wọ́n wá mú jù bẹ́ẹ̀ lọ á jẹ́ wípé ẹni yẹn bóyá olóògùn tí ń lò sára rẹ̀ nítorí àlàáfíà wọ́n wá chẹ́ẹ̀kì ẹ̀ kó tó di pé yóò dédé aeroplane so àwọn aláṣẹ airport gangan ni wọ́n fún láṣẹ láti gbómi yẹn wọ inú aeroplane wọ́n ní wọ́n ṣàlàyé fún K1 The Ultimate K1 The Ultimate ọ̀gbọ́
K1 the ultimate kò gbà. Wọ́n ní tí ń sọ fún wọn ni wípé ṣé ẹ mọ̀ mí ni, ṣé ẹ mọ̀ mí mi, do you want to say you don't know me, you don't know me. So ó ń túmọ̀ sí wípé ó tóbi gan lójú ara ẹ̀, ó tóbi gan lójú ara ẹ̀, kéde wá ṣẹ̀bi rẹ̀, kéde ṣẹ̀bi K1 the ultimate o. ní táwọn tó jẹ́ àgbà olóṣèlú, àwọn tó jẹ́ adarí wa lórílẹ̀‐èdè yìí, ní tí wọ́n fi lélẹ̀ ní K1 the ultimate tẹ̀lé, ní tí wọ́n fi lélẹ̀, ìwà tí wọ́n fi lélẹ̀ ní K1 the ultimate tẹ̀lé. ẹ dẹ̀ rí i pé lórílẹ̀‐èdè yìí olówó là ń yìn, olówó là ń bọ, àwọn tó wà nípò ọlá àwọn la ìchẹ́ẹ̀kì, àwọn la bẹ̀rù, àwọn agbófinró bẹ̀rù wọn because wọ́n ló fẹ́ wọ látẹnu géètì yẹn láti lọ síbi tí wọ́n ti bọ́ọ̀dù play yẹn, tí wọ́n ti dá dúró yẹn bẹ̀ lọ́yẹ kó ti fi ọlọ́pàá gbé ńbẹ̀ yẹn, kò gbọ́dọ̀ wá ní right láti wọ ibi tí aeroplane gẹ́gẹ́ wà, débi wípé n tó tún wá gbé dání wọ́n ní kò lẹ́tọ̀ọ́ rẹ̀, wọ́n fẹ́ wò wọ́n ní kò gbà. kí ló wà nù ké tó gbé dání wọ́n ní kò gbà. ìgbà tí pressure wá pọ̀ jù wọ́n ló tú omi tàbí nǹkan tí ẹni ń bẹ nínú òkè yẹn ó tú sí ara àwọn òṣìṣẹ́ airport lára, ọ̀kan lára wọn, tí wàá fi ń yé àwọn èèyàn wípé wọ́n lọ́tí ló wà nù rẹ̀, wọ́n ní ọtí ló wà nù rẹ̀. so wọ́n aláwò rẹ̀ kó wọnú ilé, wọ́n gbà láàyè kó wọnú aeroplane, ó yarí mọ́ wọn lọ́wọ́, ó yarí mọ́ wọn lọ́wọ́. so wọ́n disturb ẹ̀, wọ́n jẹ́ kó wọlé. ìgbà tí wọ́n jẹ́ kó wọlé, ìtò tún kàn tí ó ṣe ni wípé ó lọ dúró wájú aeroplane gangan, ó lọ dúró níwájú aeroplane, aeroplane ò ní lọ, ìwọ̀n aṣàkàwé ẹ̀ fún akólé yí wá dáadáa o. ẹni ó bá ti gbé kórí àbẹ́ni tó bá ti lọ èkó rí láyé Gbẹ̀mísí Olúọmọ, èmi ọ̀bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì ń ṣe dì sí yìí, òbí ti dé kò ti pẹ́. tí wọ́n bá fẹ́ gba owó lọ́wọ́ àwọn mọ́tò, ara àwọn agbèrò wọ́n wà náwó, wọn àdúró wájú, yóò náwó bí aeroplane báyìí, yóò wá blọọkù mọ́tò yẹn, kò ní jẹ́ kó lọ. ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé ó ṣòro ibi àwọn bíi 10 wà tí wọ́n kó gidá ní, tí wọ́n kó gbé dání, tí wọ́n mókò dání, kọ́ wá pé wọ́n kọlu ọ̀kan lára àwọn agbèrò yìí. ṣe mọ̀ pé wọ́n ó jóná, wọ́n sì jóná náà ni, ní tí wọ́n fi mú àwọn mọ́tò mọ́lẹ̀ ńgbà yẹn nìyẹn. ẹ wá rí yẹn, ẹ wá rí wípé the same ìwà agbèrò yìí gangan, ìwà agbèrò, ìwà ọmọ ta pọ́nbélé tí wọ́n ń wù lẹ́kọ̀ọ́, tí MC Olúọmọ ń wù, tí wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò, òun gangan ni K1 the ultimate ló wù, tí ò sí yàtọ̀ kankan sí aeroplane. mi gbọ́ rí láyè mi, bọ̀ wọ́n wá ní kèé ṣẹ̀bi K1 the ultimate. wọ́n ló lóṣèlú kan náà ti ṣerú ẹ̀ rí tí wọn ò sì ṣègbésẹ̀ kankan lórí rẹ̀. wọ́n ní olóṣèlú kan ó ti ṣe irú rẹ̀ rí, ọ̀nà tó gbà ṣe tiẹ̀ ń ṣàlàyé fún wa o. wọ́n lóhun tiẹ̀, wọ́n á jẹ́ kó ráyè ń bí aeroplane tó fẹ́ bọ́ọ̀lù tó fẹ́ gùn, then géètì tí wọ́n gbà wọ ibi tí wọ́n ti lọ gun aeroplane, ibi tí wọ́n káwọn aeroplane sí táwọn pilot wà tí aeroplane ó ti fò, tí ó ti sáré síwájú, tí ó ti fò sókè yẹn, géètì tó wá wọbẹ̀ gangan, Adam Oshiomhole, former governor Edo State, former labour leader, òun lọ́dẹ̀ yẹn wò, ó wá fi ẹ̀yìn blọ́ọ̀kù géètì yẹn. ó wá ń sọ wípé gbà tóun ò ti lè rí aeroplane wọ̀, kò sẹ́nì kankan nínú àwọn tó ti gba tíkẹ́ẹ̀tì, tó ti já tíkẹ́ẹ̀tì, tí wọ́n ti sáìn wọn pé wọ́n máa wọ aeroplane, kò sẹ́nì kankan tí ó súnmọ́ bí aeroplane wà débi pé yóò wọ̀, tó blọ́ọ̀kù ojú ọ̀nà yẹn. ojú ọ̀nà yẹn tó blọ́ọ̀kù ṣe bẹ̀rẹ̀ pé aeroplane tó ṣe kó pé èèyàn 50 ló fẹ́ kó, kọjá pé passengers 100 ló fẹ́ kó, kọjá pé passengers 150 tàbí jù bẹ́ẹ̀ lọ ló fẹ́ kó. so wọ́n ti gba owó lọ́wọ́ wọn, wọ́n ti fún wọn tíkẹ́ẹ̀tì, wọ́n ti search wọn. so àwọn security ti ṣẹ́ lórí wọn, but kí wọ́n kàn wọnú géètì yẹn, kàn lọ bọ́ọ̀dù aeroplane, kan wọnú aeroplane ni Adam Oshiomhole ò gbà, kò gbà rárá o. ó nígbà tóun ò ti ráyè yẹn, àwọn yòókù ò ní lọ. then kí ló yẹ kí wọ́n ṣe moment yẹn láwọn tó jẹ́ òṣìṣẹ́ àwọn security, àwọn òṣìṣẹ́ airport, kí ló yẹ kí wọ́n ṣe? wọ́n á ṣègbésẹ̀ kankan gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọn ò ṣègbésẹ̀ kankan. wọ́n ń wò wípé olóṣèlú ni, wọ́n ń wò pé èèyàn ńlá ni, wọ́n ń wò pé olówó ni, wọ́n ń wò pé gọ́fúnà ni, bóyá sínẹ́ẹ̀tì lọ́dẹ̀ jẹ́ ń gbà, I don't know.
then wọ́n ń wò níwò wípé ara àwọn tí ń darí orílẹ̀-èdè yìí ni therefore fúdì yẹn o òfin ò lè móhun yóò wá di tí wọ́n máa bẹ́ẹ̀ tí wọ́n máa tu irú wọn ẹni tó yẹ kí wọ́n fọlọ́pàá gbé mẹ́ẹ̀. ìlà wá fi ń ké fún yín là fi ń pariwo wípé orílẹ̀-èdè yìí ti ṣubú orílẹ̀-èdè tá a wà yìí ó ti ṣubú already orílẹ̀-èdè yìí ti ṣubú orí ìdùbúlẹ̀ lọ́wọ́ ó ti ṣubú kò lè dìde àwa là ń wò kó wà lórí ìnàró àwọn kan ní inú ẹsẹ̀ méjì tó ní ó ti ká kan rọ̀ bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn èyí kejì kó ti rẹ̀ ó ti ṣubú already. nígbà tí èèyàn fẹ́ wọ aeroplane oníkálukú ló ní mission tó fi lọ Àbújá oníkálukú ló ní mission tó fi lọ sẹ́kọ̀ọ́ oníkálukú ló ní mission tó fi lọ Màdúgùrí tó fi lọ airport. àwọn passengers bíi 200 lóríṣiríṣi èèyàn tí wọ́n bá oríṣiríṣi iṣẹ́ wá sílùú yẹn tí wọ́n fẹ́ gbé aeroplane padà ẹnìkan ò wá rí aeroplane kò sí àyè fún ọ wá nítorí rẹ̀ gbogbo àwọn yòókù ní aeroplane làwọn fi ń sọ fún yín pé orílẹ̀-èdè yìí ti tán bẹ́ẹ̀ gbà orílẹ̀-èdè yìí ti tán already kò sófin kankan tó ń ṣiṣẹ́ òfin tó dẹ̀ ń ṣiṣẹ́ àwa mẹ̀kúnnù ló mú máyì kí n tàn yín o àwa mẹ̀kúnnù nìkan lòfin wọn mú so ti K1 The Ultimate tó ṣẹlẹ̀ yìí sìn afẹ́wò dájọ́ tí wọ́n ṣe lórí rẹ̀ torí wọ́n ló ti ṣẹlẹ̀ nígbà Adam Oshiomhole wọ́n dẹ̀ ní wọn ò ṣe kankan fún Adam Oshiomhole wọ́n ní wọn ò ṣe kankan òun ò jẹ́ káwọn passengers ọ wọ bíi ground tí aeroplane ti fò yẹn tí wọ́n ti ṣáàtì wọn tí wọ́n ti wọnú aeroplane òun ò jẹ́ kí wọ́n wọ bẹ̀ bóyá lẹ́yìn ọ̀rẹ́yìn ìgbà tí wàhálà rẹ̀ bá pọ̀ tí ò bá jẹ́ wọlé bóyá wọ́n jóná wa lọ ń túláàsì ẹgẹ́ tàrí yẹn ń ṣe yìí ni làwa fi ń sọ fún yín wípé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́ papọ̀ àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká sọjí ẹ jẹ́ ká mọ̀ ń tà ń ṣe ẹ wo K1 The Ultimate yìí sìn kì bá ti kú ẹni tí wọ́n ló ti mú ó ti mú nǹkan dẹ́n kò dúró tó gbé dání gan wọ́n lọ tí lọ́wọ́ àánú ẹ̀ bóyá wọn tí líle ni ńlọrọ̀ ọ̀nù rẹ̀ ẹ̀wà nìyẹn so wọ́n ní kò mọ tí ń ṣe then gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ní airport tí wọ́n wà ní ìcháàjì ibi tó ṣẹlẹ̀ yẹn kò sí ẹnì kankan tó lè pe security kún ó mú K1 The Ultimate so ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ̀rù wípé kàn má yọ àwọn ńṣẹ́ ní tó dẹ̀ ń tẹnu rẹ̀ jáde lóòótọ́ pé sọ fẹ́ kí wọ́n yọ ńṣẹ́ ni sọ fẹ́ kí wọ́n yọ yín sẹ́ fẹ́ kí wọ́n yọ yín sẹ́ ni sẹ́ mọ òun ni ṣé K1 The Ultimate sì ti wá sọ rẹ̀ dọ́lọ́run tí K1 The Ultimate ládẹ̀ rí tí Adam Oshiomhole wọn ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tíjọba òsì kankan lórí ẹ̀ tí K1 The Ultimate yìí náà fẹ́ ṣègbésẹ̀ lórí rẹ̀ lèmi fi ń sọ wípé èsì ni kí K1 The Ultimate kó má ṣẹ̀wọ̀n tí ẹnu bá ń kúnyàn tẹnu bá ń kúnyàn kéèyàn ṣọ́ra téèyàn bá lówó tó lọ́lá tó wà ń pò kan ó ti di ẹni táyé ń wò ó ti dání tí gbogbo ìlú ń wò because ni mo ṣe máa ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá mùsùlùmí ni mo ṣe máa ń sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ ti kìrìsìtẹ́nì ni mo ṣe máa ń sọ̀rọ̀ nípa àwọn babaláwo àwọn oníṣẹ̀ṣe mo fi máa ń sọ̀rọ̀ nípa wọn wípé àwòkọ́ṣe ni gbogbo wọn wọ́n gbọ́dọ̀ rìnrìn tọ́ mọ́ wọ́n gbọ́dọ̀ dúró níbi tọ́ mọ́ ntọ́ dá lọ́gbọ́dọ̀ mọ́ jáde lẹ́nu wọn ìmúrasí wọn ìṣesí wọn gbọ́dọ̀ wú ọ gbọ́dọ̀ bọ́nà ọ gbọ́dọ̀ báfi Ọlọ́run mu iná wàá fi jẹ́ wípé àwa tá kì í ṣe pásítọ̀ tá kì í ṣàfà tá kì í ṣe oníṣẹ̀ṣe ẹwà rí yẹn sìn yìí ọmọlẹ́yìn àjọsìn ẹ bá ń pè olùjọ́sìn làwa jẹ́ lẹ́yìn wọn tíwà àwọn ẹni yìí ọ̀bá wa da tíṣesí wọn ọ̀dà tíwàásí tí wọ́n ń ṣe ọ̀dà tí ìwàásù wọn ọ̀dà láti fi ṣàkàwé ẹ wo Lèmọ́mù tó Gbómọ̀ṣọ́ tẹ bá gbọ́ útúbà ẹ̀ lórí mọ́ńbàrí kọ́dà ọkọjá bẹ́ẹ̀ kò jẹ́ Lèmọ́mù rárá kò yẹ ní Lèmọ́mù rárá nígbà ní Lèmọ́mù ń lu mí nígbà rí pé bá gbọ́ bí ẹ ṣe ń ṣe útúbà ṣé jà ni wọ́n ń jà lórí mọ́ńbàrí ni sórí òwe wọn lọ kọ lórí mọ́ńbàrí ṣé òwe wọn máa lọ pàmẹ́ ṣé èébú ni wọ́n lọ bọ́n bú lórí mọ́ńbàrí ọwọ́ ti sọ mọ́ńbàrí yẹn dílé jà ẹ̀tọ́ ẹkùn ọgbẹ́ kún ọ́fà ayọ lọ́wọ́ kan bíi jìgá ó tún wà ń bẹ̀rì sí ti ń da gbogbo lúrú dẹ̀ rí i pé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ tẹ́sẹ̀ jẹ́ ń sin báyìí àwọn tó jẹ́jẹ̀ mọ́ mùsùlùmí wọ́n lọ bá bàbá wípé tọ̀ ìmáàmù àwọn nídìí rẹ̀
lèmọ́mù àgbà fúnlú Ọ̀yọ́ wọn tí ì jẹ́. Wọ́n ní pé tọ́bọ̀ ọ̀bá tí ì jẹ lèmọ́mù ò lè jẹ kòkó wọn lè yan lèmọ́mù wọ́n bá ní fi lèmọ́mù jẹ. Ẹ̀dẹ̀ wo tí ń ṣẹlẹ̀ ńlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní lèmọ́mù ju ọba lọ. Wọ́n ní lèmọ́mù tí ọba yàn wọ́n ló ju ọba tó nílùú lọ. Wọ́n wá tún fi ń yé wa láwọn tó wá dájú èké ní Ògbómọ̀ṣọ́, wọ́n fi ń yé wa wípé ọba ló ní mọ́ṣáláṣí nílùú Ọ̀yọ́, ọba ní fi lèmọ́mù jẹ, ó sì ní ìdílé tí ń jẹ lèmọ́mù. Ẹ wo àárín yẹn ni mo fi sọ fún yín pé orílẹ̀-èdè yìí ti ṣubú. Gbogbo òfin wa ọ̀nà tí ó gbà tí ó fi yà wọn tá a nífẹ̀ẹ́ ìlà ń gbé rìn. Ẹ wo àárín yẹn sìn, ará Ọ̀yọ́ wá d'Ògbómọ̀ṣọ́ rú, ìgbódibi tí wọ́n sì wọ́n ń protect íméèjì tiwọn. Ní kábíyèsí wa ń sọ fún wọn wípé òun ọ̀kàn lè kọ́ bàpò kó wọn mú lèmọ́mù kan jáde anyhow, àfi káwọn ó ṣiṣẹ́ lórí rẹ̀, àfi káwọn ó ṣe ń tọ́tọ́, àfi káwọn ó ṣe ń tọ́yẹ, àfi káwọn ó gbé àwọn tí wọ́n bá yàn kalẹ̀ káwọn ó jọ̀ wọ́n dáadáa, káwọn ó jọ̀ wọ́n dáadáa. Ẹ má jẹ́ ń tàn yín, kàn má fi sí kàńdámú bíi ti lèmọ́mù Ògbómọ̀ṣọ́. Ní tí bàbá ń pòwe lọ nìyẹn, wọn ò kàn fẹnu sọ jáde kémi ọgbọ́ ni. Tó bá ti di pé ká yiri ẹ̀ wò, ká jọ dáadáa, ká yẹ̀ ẹ́ wò dáadáa, ká má kánjú, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá wọn. Tọ̀ bí èèyàn bá yẹ kánjú tó sì lèmọ́mù bíi t'Ògbómọ̀ṣọ́, ayé ìlú ń bàjẹ́, kọ́lọ́mọ́ ba ayé ìlú wa jẹ́. Àwọn ẹwo bí ṣe ń bá àwọn Ògbómọ̀ṣọ́ pò ó, wọ́n ní èso ọmọ ìlú, ọgbọ́n tẹ́ fi gbé débẹ̀ go yéèyàn, agbára wọn ò ká ń lù ú. Ìlà fi ń sọ fún yín pé orílẹ̀-èdè yìí ibi tí ń lọ òyéèyàn. K1 the ultimate òun ṣẹ̀ṣẹ̀ yín sí news ń gbé gbogbo àwọn èèyàn ń gbé pé wọ́n ní wọn ó prosecute ẹ̀, wọ́n gbé lọ kóòtù. Ádámù Òṣómọlẹ̀ tóun wá ṣe síwájú, kóòtù wo wọ́n gbóhùn lọ, kóòtù wo ni wọ́n gbé lọ. Ẹ̀wà nìyẹn so wá fi ń jẹ́ wípé béyìn bí wọn bá ṣe tóbi sí nínú ọlá ńlòfin òfin mú wọn lórílẹ̀-èdè yìí. Látàyè t'Òṣómọlẹ̀ gangan ló ti ẹkún ó fòun jófin. Tí wọ́n bá ti fi jófin tí wọ́n gbé gọ́vnà nígbà gọ́vnà nígbà yẹn bóyá sínétọ̀ ni tí wọ́n hé lẹ̀, ntọ́tọ́ ntọ́yẹ tí wọ́n ṣe lórí rẹ̀, K1 the ultimate ò ní dán wò. K1 the ultimate ò ní dánrù rẹ̀ wò. Ntọ́ dánwò yẹn ń fi fídíò rẹ̀ hàn wá. Bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ àlàyé yìí dáadáa kó lè wúlò fún wa. Màá fi fídíò rẹ̀ hàn wá. Ọlọ́run ló yọ K1 the ultimate. Aeroplane ọba gun lórí. Aeroplane kì bá gun orí K1 the ultimate. Apá rẹ̀ yín ọba fọ́ lórí ni. Tẹ́sẹ̀ yókù ogun mọ́lẹ̀. Irú pòwó ńlá ojú wo la fi ń wora wa lórílẹ̀-èdè yìí gan. Tẹ́ bá ń bá ẹlòmíín sọ̀rọ̀ yóò máa sọ pé èmi mọ̀ ni, èmi mọ̀ ni, èmi mọ̀ ni. Kí ni ìtumọ̀ rẹ̀? So ìwọ ju gbogbo ojú ẹni tí ń bẹ sọ̀rọ̀ lọ lẹ́mìí. Equality before everything. Kò gbọ́dọ̀ sí pé ipò ọlá níbi òfin. Kò gbọ́dọ̀ sípò ọlá ń bẹ o. Nítorí pé tá a bá yẹ̀ wò dáadáa ń ṣe ó dàbí ẹni wípé ẹni ó bá ti darapọ̀ mọ́jọba olóṣèlú agbára ò ká wọn. Agbára ò ká wọn. Bágbára bá wá ká wọn ni ìwà ọ̀daràn, slip of tongue, ìwà yẹn jọ bí ìwà ọ̀daràn. Tí ẹ bá pè ní, tí ẹ bá ní bandit ní ọjọ́, tí ẹ ní terrorism ní òsì tí ó fẹ́ jọ, kéèyàn wá dúró wájú aeroplane kó wá náwó bígbà tí ó dá mọ́tò dúró. Aeroplane ò ní lọ, kò ní lọ. Bígbà téèyàn ń bínú sí bàbá rẹ̀ nínú ilé àbáwọn ẹ̀gbọ́n tó wá fọwọ́ dí ojú ọ̀nà pé bọ̀dá ẹ̀ ní jáde, bàbá fún mi lówó, ẹ̀ ní jáde níwájú aeroplane. Ṣé rí pé iṣẹ́ Èkó inú gbé K1 the ultimate d'Àbújá. Iṣẹ́ Èkó ni báwọn MC Olúọmọ ṣe ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò. Ìwà kò yàtọ̀ síra wọn o. Ìwà K1 the ultimate yìí pẹ̀lú MC Olúọmọ rẹ́gí ni. Déédéé ni. Kò sí yàtọ̀ kankan. Bí ìgbà fẹ́ já tíkẹ́ẹ̀tì fẹ́ aeroplane tó wá ga ọwọ́ wájú rẹ̀ tó wá lẹ́rọ̀plane ò ní lọ. Aeroplane tó ṣe ẹ̀rì mọ́lẹ̀lẹ̀. Ẹ wá rí i pé ntí K1 the ultimate dálẹ̀ ń sìn yìí àwọn tí ó fara gbá pọ̀. ń ṣàlàyé ẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́. Àwọn tó máa fara gbá kódà wọ́n yọ àwọn míì níṣẹ́ bí mo ṣe ń wò. Wọ́n yọ àwọn òṣìṣẹ́ míì ní airport yẹn, wọ́n yọ wọ́n níṣẹ́. Ojú tèmi fi wò ó ni o. Ẹ wá jọ ká jẹ́ ká farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tẹ̀lé káwọn tí ó padà ṣẹlẹ̀ ní the end. Kí ni wọ́n ń pè ní òṣìṣẹ́ tó jáfáfá?
kí ni wọ́n ń pè ní hard working kéèyàn ọmọọṣẹ́ rẹ̀ ń ṣe kó sì ṣe dáadáa ó ní wípé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ dáadáa tó fẹ́ sin ìjọba dáadáa bó ṣe company ló gbà ẹni tó fẹ́ ṣiṣẹ́ dáadáa ó ní wojú anybody bákan ni gbogbo àwọn èèyàn rí lójú ẹ ọwọ́ tó bá fi mú he ni ló fi mú bí àṣẹ tó bá pa lórí he ni wàá pa lórí bí ni wàá pa lórí sí kò gbọ́dọ̀ yàtọ̀ àwọn tó jẹ́ kí K1 the ultimate kọ́ wọnú ọgbà yẹn gangan ẹ rí wípé ọ̀rọ̀ padà kàn wọ́n torí ibi ìkan láti kọ́kọ́ chẹ́ẹ̀kì wọn tí wọ́n sì ti discover pé K1 the ultimate ó ti mọtí tí wọ́n ti rí wípé nǹkan ti wà lára ẹwà nìyẹn dẹ́yìn ike tó gbé dání yẹn ìgbà tí wọ́n ti suspect pé bàbá yìí ti ṣáyó wọ́n gbọ́dọ̀ yẹ kí ọwọ́ rẹ̀ yẹn wò sọtí ló tún wà ń bẹ̀ ní àbómi ìyẹn bí ẹ ti kọ́kọ́ chẹ́ẹ̀kì wọn kó tó di pé wọ́n á fún un ní wọ́n pàṣẹ ẹ̀ wípé yóò wọ bí géètì another gate yẹn wọ́n ní wọ́n dá dúró kọ́ gbà bọ́ ìbá àwọn ti gẹ́ẹ̀tì pé ó ti sáyó ẹ̀wà nìyẹn sì yìí dẹ́n tó gbé dání yẹn kí wọ́n chẹ́ẹ̀kì ẹ̀ ìrìn pé máa yà láwọn ó fún wọn láì kí wọ́n chẹ́ẹ̀kì ẹ̀ ó tún fagídí wọ géètì ibi tí aeroplane wà ní grand gangan dẹ́n ẹni bá ti wọ airport rí wọ́n fi ọ̀dà funfun fàwọn àlà kan ó níbi téèyàn lè fẹsẹ̀ rìn dé o nítorí jẹ́ kí n mọ̀ a lọ kọ́ hangar kan ní local airport Lagos wọ́n ti rúùlù àwọn kinní yẹn pẹ̀lú ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀dà tí wọ́n kùn sórí títì yẹn ni so níbi tẹ́sẹ̀ lè dé tí yàn bá gbẹ́sẹ̀ tayọ rẹ̀ tí kámẹ́rà rí yàn nígbà yẹn mò ń sọ o 2011 50,000 ni lójú ẹsẹ̀ bí èèyàn bá rí olú ẹ̀ ńlẹ̀ wọn nìyẹn èèyàn gbọ́dọ̀ débẹ̀ tí K1 the ultimate wọn ló tún fi kírọ́ọ̀sì ọ̀dà ẹ̀yìn ọ̀rẹ́yìn tó tún ta wọn lé síwájú aeroplane ẹ máa ká o dẹ́kun òǹdúró tí wọn ló gbé dání ó ti ju sáìsì ìtẹ̀yàn lè fi bu omi tíyàn lè gbé wọn aeroplane lọ kò tó gbà fún wọn lẹ́yìn ìgbà wọn tún fẹ́ chẹ́ẹ̀kì ẹ̀ lágídí wọ́n ti fẹ́ dàdó lágídí ó tún tún tọ́wà nù rẹ̀ ó tún sára àwọn ìṣe lára sẹ́ẹ̀rì wípé ìwà tí bàbá yìí wù kódà kò fàpẹẹrẹ wípé ọ̀làjú kankan kò sí àpẹẹrẹ pé ó ń lọ ìlú òyìnbó lára ẹ̀ bàbá yìí dẹ̀ ní kọ́ńtì tí ọ̀fẹ́ mọ̀ ọ́ sọ wọ́n tí wàá ní àpẹẹrẹ kí ni a lè fo orílẹ̀-èdè yìí gangan wé sáwọn ẹni yìí láàmọ̀ bú ni sáwọn láàmọ̀ blame ni sáwọn láàmọ̀ dálẹ́bi ni àbí ìjọba gangan ọ̀dá ìjọba ní ọ̀dá lójú tèmi o ìjọba ní ọ̀dá o bí ìjọba bá dá tófin dunlẹ̀ pírẹsidẹ́ǹtì kan ṣẹ̀wọ̀n gbé fáìsì ṣẹ̀wọ̀n gbé ẹni tí ó bá wá lóhùn ó tún ṣẹ̀ lẹ́yìn ìgbà yẹn tó tún ju pírẹsidẹ́ǹtì lọ kó tó ṣẹ̀kún orí kò ní sẹ́ni tí ó lè ṣẹ̀ ó wá jẹ́ wípé àwa mẹ̀kúnnù nìkan lèmi fi ń pariwo lókàlùkù ń pariwo orílẹ̀-èdè yìí ti tán orílẹ̀-èdè tá a wà yìí ó ti finish orílẹ̀-èdè yìí ti tán pátápátá ó ti tán fẹ́ẹ̀kì ẹ̀ là ń wò anytime ló lè ṣubú lulẹ̀ làwọn fi ń pariwo kó tó dìgbà yẹn ká ṣe ń tọ́tọ́ ká ṣe ń tọ́ yẹ ká pín wọ́rọ́wọ́ pẹ̀lú rọrùn ṣùgbọ́n àwọn olóṣèlú yìí ẹ rí wípé ká má pín òun gangan ká má pín orílẹ̀-èdè yìí ni ló ṣàǹfààní fáwọn iná fi ń fìyà jẹ wá nípa ká má pín orílẹ̀-èdè yìí gangan ibẹ̀ làwọn ti ń jẹ lòkèlè wọn ti ń tóbi ni wọ́n ti ń bu àbùkún ẹ̀kẹ́ àbùsẹ́kù lọ́wọ́ gbogbo ìyà tí ń jẹ wá yìí àwọn ò rí o àwọn alágbára wa kalẹ̀ o wọn ò rí ìyà tí ń jẹ wá yìí rárá o wọ́n dẹ̀ rí kété pé wọn ò rí ṣùgbọ́n tẹ́ bá ní kí wọ́n kọ̀ bẹ́ẹ̀ bọ́ kí wọ́n ó pín àníyàn wọn ṣé bí ẹ ṣe ń rówó jí lórílẹ̀‐èdè tá a wà yìí ṣé bẹ́ẹ̀ ni wọ́n rí jí Yorùbá Nation ṣé bẹ́ẹ̀ ni wọ́n rí jí ní Àrèwá Congress ṣé bẹ́ẹ̀ ni wọ́n rí jí Biafra ètí ń kọ́ wọn lóminú nìyẹn àwa tá a wá jára àdúrà nígbà kìí ṣe tìjà kìí ṣe tógun bá ariwo bá pọ̀ wọ́n ní ariwo ní ọ̀pọ̀ ẹlẹ́dìí ọ̀dọ́ yọ̀ àwọn là nígbà ẹwọ́n tí K1 the ultimate ṣe sófin wà lórílẹ̀‐èdè yìí káàtì ẹ̀ yọ wípé ó dìstọ́pù airport sóhun gangan fi ọkà ẹ̀mí ara ẹ̀ sí kéèyàn wà lọ dúnwájú ọdún plane pé kò ní lọ tíntín ló kù
aeroplane fẹ́ mú tán wájú ọwọ́ rẹ̀ hẹ̀rìmọ́nì ó tún fẹ́ gbà lórí kọ́kọ́ fọ́ orí ìdànù kẹsẹ̀ ti aeroplane lẹ́yìn ọwá tẹ̀ mọ́lẹ̀ ṣẹ̀rípọ́lọ̀ ń kó yọ ẹ̀rípọ́lọ̀ ń kó yọ gan so làwa fi ń pariwo làá fi ń ké ṣé ẹ rí Yorùbá nation fún òkè orílẹ̀-èdè yìí ló dáa jù orílẹ̀-èdè ti bàjẹ́ kò sí òfin tó dunlẹ̀ kankan ọ̀ràn táwọn kan dá tí ò ní sẹ́ni tó lè mú wọn kọ́ máa ṣẹni tó lè mú K1 the ultimate nínú airport táwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ ni mo fi sọ wípé if care is not taken gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀ ní táìmù yẹn wọ́n fẹ́ sọsẹ́ wọn nù. then pilot tí wọ́n ní wípé òun náà rí tó ṣẹlẹ̀ tó wọnú aeroplane tó sì move then tó rí èèyàn wájú tó gáìdì wọ́n tó bá jẹ́ pé jẹ́ẹ̀tì ńlá ni gbígbà àwọn èèyàn ra machine tuntun ni tó yàwó fún klọ́ọ̀chì yóò fò ńlẹ̀ ni wọ́n ní yóò rún mọ́lẹ̀ jégé ni so ti pilot yẹn náà mo tún gbé òun náà yẹ̀wò èsì ní kó ní ọmọ gbà query èsì ní kó mọ̀ gbà query o because ìgbó ti rí téèyàn dúró tí a ti mú lágídí yẹn tí ó yẹ kí wọ́n ti pe àwọn agbófinró sí ń bẹ́ẹ̀ ṣùgbọ́n à ń wò ó lóun náà sì ń sọ̀rọ̀ pé you don't know me ṣé mọ̀ mí ni ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ẹni ẹ wà nìyẹn so mo ní ká gbé wá fún wa ká tún gbọ́ ohun tí ń lọ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe irú wàyẹ̀sìn ẹ wò tó ṣẹlẹ̀ yẹn ká wo ibi tí wọ́n dá sí tòwọ́n náà ló ti ṣẹlẹ̀ fóṣì ọmọlẹ̀ náà so tòṣì ọmọlẹ̀ ẹ̀ sìn àgbọ́dájọ́ kan lórí ẹ̀ ẹ rí wípé tí kan bá ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ mú ẹnìkan tí wọ́n fẹ́ fìyà jẹ ìní tàwọn míì tó ṣe táìpò wọn ju tiẹ̀ lọ tí wọn ò bá wí ìgbà ilẹ̀ mọ̀ rí fídíò wọn ta pé àṣebí lọ́wọ́jà náà ṣerú rẹ̀ ṣebí tàbẹ̀dọ̀ náà ṣerú rẹ̀ kí ni wọ́n ṣe fún ní táìmù yẹn ọ̀ kí ni wọ́n ṣe fáwọn nìyẹn irú tó sọmọlẹ̀ ẹ̀ ń sìn báyìí ìrùpa gbọ́ nǹkan kan lórí rẹ̀ tí K1 the ultimate yìí ló sì wú ti òṣòmọlẹ̀ kalẹ̀ báyìí pé àwọn padà wá gbé òun náà so làá fi ń pariwo wípé òfin tí wọ́n ṣe kalẹ̀ wọ́n fi ààyè kíyà ọmọ jẹ wọ́n sínú rẹ̀ wọ́n fààyè kíyà ọmọ jẹ wọ́n sínú rẹ̀ o torí ń sin àwọn agbófinró náà táwọn náà tó ń bẹ̀rù nínú airport bóyá ó ti ṣẹlẹ̀ rí tí wọ́n ti gbaṣọ lọ́rùn ọ̀kan tí wọ́n ti gba yúnífọ́ọ̀mù ẹ̀ mo kàn rò bẹ́ẹ̀ ni o allegedly ìṣeéṣe kó ti ṣẹlẹ̀ rí kéèyàn ńlá kan náà takú bẹ́ẹ̀ kókó mọtí yó kára àwọn òṣìṣẹ́ kan tó ń láyà gidi kó wá blọọkì ẹ̀kọ́ pọlọ́pàá mú kó wá jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí bóyá ń padà gbaṣọ lọ́rùn rẹ̀ gba yúnífọ́ọ̀mù lọ́rùn rẹ̀ bóyá làwọn èèyàn tó fi ń bẹ̀rù so tá a bá rò síwájú ká tó rò sẹ́yìn torí ibi tó orílẹ̀-èdè yìí dé ó kọjá bẹ́ẹ̀ kódà àfi kó bá fọ orílẹ̀-èdè yìí wọ́n láwọn kan wọ́n chẹ́ẹ̀kì wọ́n ní ni o wọ́n láwọn kan wọ́n chẹ́ẹ̀kì wọn débi wípé wọ́n fẹ́ máa fọ wọ́n fún gbogbo abẹ́ wọn gbogbo àyà wọn kún ọmọ tó wà ń bẹ̀ wọ́n láwọn kan ìwọ̀nba wọ́n ń chẹ́ẹ̀kì wọn mọ́ wọ́n láwọn míì gan wò tiẹ̀ chẹ́ẹ̀kì wọn ẹwà rí yẹn ń sin báyìí èmi ò ráàrin yẹn dájú ò but n tá ń gbọ́ ìní ń táwa ń sọ n tá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn ní so orílẹ̀-èdè yìí sì bí wọ́n bá adé yìí sí òfin ò ṣiṣẹ́ mọ́ òfin ò ṣiṣẹ́ o mo wá bẹ̀ wá lórúkọ náà ọba àwa tí ẹ̀yin tẹ̀ máa ń pè mí gbogbo gbà pé mọ mẹsẹ̀ ń sọ̀sìkíráìbù ẹ jẹ́ ká kọ́ra wa pápápá fídíò tá à ń wò yìí gangan àwa tá a jẹ́ olóríire tá à ń wò lọ́wọ́ tá a ti ń wò bọ̀ látẹ̀yìn tá a ti sọ̀sìkíráìbù tàbá wo olóríire tá a ṣẹ̀ bá fídíò tuntun yìí pàdé ilé wọ̀nà wa kò ní bàjẹ́ jíjẹ mímu wa kò ní nira inú ọdún yìí ìdẹ̀ra ló máa jásí fún wa ọlọ́run kó bá wa lésù jìnnà kó lé aburú jìnnà sí wa ẹ wo fídíò yìí sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBE subscribe ẹ fi ká tẹ̀ lórí yóò paradà yóò di subscribed SUBSCRIBED yóò wá gbé aago sẹ́gbẹ̀ẹ́ d yẹn aago yẹn lè máa fọwọ́ tẹ̀ aago yẹn á pín sórí sí mẹ́ta yóò wá tò wá látòkè wá sálẹ̀ èyí tó wà lókè pátápátá tí wọ́n kunu rẹ̀ ń dúdú tàbí funfun oníkẹ́ẹ̀fíkà tẹ̀ ẹ ti gba notification yẹn aláàtì nìyẹn ní kété tàbá ti ń ju fídíò sórí YouTube live sórí YouTube short sórí YouTube ẹ̀yin ní ọ̀kọ̀ọ̀kan máa balẹ̀ sọ́dọ̀ yín ẹ̀lẹ́kọ̀ọ̀kan máa rí wò bí ìran ọ̀fẹ́ ló bá dé o mo fi ọlọ́run bá mi mo fi ṣẹ̀rí ọ̀fẹ́ ni subscribe bá dé notification ọ̀fẹ́ ni YouTube ò ní já kọ́bọ̀ lórí rẹ̀ lórí membership JOIN tó wà lábẹ́ fídíò tó bá fi ka tẹ̀ yóò gbé lọ sí next page yóò kọ successful owó nìyẹn
ẹ tún rí THNKS super thanks ní ẹ lábẹ́ fídíò yìí náà ni tẹ́ bá ti fọwọ́ tẹ̀ yóò gbé yín lọ sí next page yóò gbé yín lọ sí next page yóò kọ successful ẹ ti darapọ̀ nìyẹn. Lábẹ́ premier video premier fídíò tẹ́ bá ti rí tí wọ́n kọ premier sí ẹ lérí wò lójú ẹsẹ̀. Lẹ́yìn ìgbà yẹn wọ́n kọ notify me wọ́n wá gbé notification bell sọ́wọ́ ọ̀tún rẹ̀ notification bell ní kẹ́ fọwọ́ tẹ̀ wọ́n wá kọ date and time tí ó jẹ́ wíwò tẹ́ ẹ bá ti tẹ notification yẹn sílẹ̀ gbogbo ìgbà tí ó bá jẹ́ wíwò yóò sì wájú sójú screen yín gbogbo tó wà lè kẹ́ mọ́ ṣe tẹ́ ẹ bá dẹ̀ sí fóònù time yẹn moment tẹ́ bá ti sí fóònù yín notification ní ọ̀kọ̀ọ̀kan wá ẹ rí tí ó wá yóò gbé fíìmù yẹn wá tẹ́ bá fẹ́ wò lọ ẹ máa wò tẹ́ bá ti wò ẹ pẹ́ndì ẹ wà rí yẹn sí báyìí so mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn owó ló bá dé èmi ò kí ń tàyàn owó ni ṣùgbọ́n subscribe àti notification ẹni tó bá wo fíìmù tèmi tí ó bá subscribe ọ sọ̀fànù kò ní rí fídíò titun wò wọ́n ń bẹ̀yàn sí lèmi fi máa ń bẹ̀ wá ní mo fi rọ̀ wá pé ẹ subscribe ẹ tẹ notification button ni ó fi wá lọ́kàn balẹ̀ ẹ sí fóònù o tá a bá ti ń post fídíò yóò mọ arrange notification button yín kalẹ̀ ní notification yóò mọ arrange kalẹ̀ ní under master BCM TV ẹ ń fọ́ tẹ̀ báyìí bó ṣe 20 ni yóò tò léra wọn ni ẹ sì máa wò nǹkan yín lọ ẹ comment ẹ share ẹ tún bá wa repost gbogbo ẹnikẹ́ni tọ́lọ̀ bá ní pọ́ bá wa repost fídíò yìí tẹ̀ tún bá wa share rẹ̀ síta ìṣòro ilé ayé yín dópin ní wákàtí ọ̀wọ̀ yìí jíjẹ mímu yín kò ní nira. Iṣẹ́ kékeré owó ńláńlá ni àmì àṣẹ àní dẹni tí wọ́n ń gbé tí wọ́n wá káàkiri àní tọrọ jẹ gbẹ̀yìn ayé wa o ẹ bá wa subscribe kẹ́ tẹ notification button ẹ tún bá wa share rẹ̀ jáde ẹ ṣàlàyé fáwọn míì náà tí ọba mọ̀ ń pa rẹ̀ inú mo ní ká máa sọ fún wa àdéhùn tá a ṣe àwọn ọmọ ọmọọṣẹ́ o okù tiyín kẹmọ comment ẹ máa bá wa share ẹ subscribe ẹ̀kan náà subscribe o tí ẹ bá ti subscribe lẹ́ẹ̀kan for lifetime ẹ̀kan náà ní títí ayé ẹ̀kan ní notification ẹ̀kan náà ní ẹ wà nìyẹn àtúnpadà bọ̀ wá. Wait now, say you strong, why you not wait? Stop on. Wait now, say you strong, why you not wait? Stop on. Wait now, say you strong, why you not wait? He's standing by to bring us up to speed. Good morning, Olamide. Good morning to the three musketeers. Where's the fourth one? Good morning. He's got to see the king. I have some good stories for you guys. Can I take it away? Of course. Good morning, Nigeria. As I always say, TVC has a finger on the pulse and an eye on the streets. And here on the Trending Now segment, we do our best to bring you stories that are trending and that are shaping the world that you and I live in. We begin today at the airport, or should I say in the air, where there was high drama at the Nnamdi Azikiwe International Airport yesterday, and it's made its way into national headlines, with Fuji music icon K1 The Ultimate at the center of it all. Now, according to the Federal Airports Authority of Nigeria, a ValueJet flight preparing to depart for Lagos was disrupted after the musician reportedly attempted to board with a liquid substance, later confirmed to be alcohol, despite several warnings from security and the flight captain. Apparently, things escalated quickly, and FAN says that K1 refused to comply, even allegedly spilling the contents on a security officer. The pilot tried to intervene but was met with resistance, and the aircraft's door was closed, but the passenger refused to step away, eventually leading to his removal by security personnel. Meanwhile, ValueJet has now confirmed the incident and withdrawn the two pilots that were involved after footage surfaced showing the plane taxiing with ground staff still dangerously close by. The Nigerian Civil Aviation Authority has now suspended these pilots for breaching safety protocol, and aviation authorities say that investigations are ongoing. But one thing is clear, aviation protocols are there for a reason. Let's take a look at social media.
Abbas says the security should have escorted him out, not attempted to harm him. That's unacceptable. Unprofessional behavior everywhere. I'll take 2 more tweets. Michael Achimugu, this is the director of the spokesperson for public affairs for the fan, I believe. He says, how can a passenger be told to respect safety laws? And he's screaming, do you know who I am? For airports, people think that safety is a joke. Interesting. Abib Fashabi says, if this is the case, the NCAA should do further investigations and clear the captain and the FO. We all know how these celebrities always behave. NCAA should do a proper investigation on this matter. The crew might be right. Very interesting. If you ask me, I think this is a classic case of do you know who I am syndrome, but I wasn't there. Moving on now to matters on ground. A blunt warning from the Lagos state government has sparked fresh... Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tún tẹ́tí sí ohun tí àwọn míì ojú tí wọ́n fi wo ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate tó dá ní airport Abuja yìí, ẹ tún jẹ́ ká jọ fojú wo ohun tí àwọn èèyàn sọ nípa rẹ̀. Kí ni èrò àwọn ọkàn yìí ọkàn àwọn èèyàn, ẹ jẹ́ ká tún gbọ́. Ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate tó ṣẹ̀ yìí kí ló jọ lójú àwọn èèyàn. This is terrorism. Never mind the fact that K1 didn't have a gun. He wasn't pointing at the aircraft. But stopping an aircraft from taking off is terrorism. He wouldn't try this abroad. Even in a African country, he wouldn't try this. This is why it is very bad to set a dangerous precedent. The other day it was Oshomole who blocked the airport terminal gate, prevented passengers from in or entering because he missed his flight. And considering that he is a senator, nothing happened to him. But this time around, it seems they are making efforts to punish K1. Irú ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate tó ṣẹ̀ yìí, àbáwá Adam Oshomole òun náà ti ṣerú rẹ̀. Ẹ wò ó, ẹ̀ríkò nìyẹn tí ò jẹ́ kí àwọn tó fẹ́ bọ́ọ̀dù flight kan wọlé torí pé kò ráyè níbi flight yẹn. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ nípa rẹ̀. He has been banned from flying in Nigeria for the next 6 months. They also withdrew the license of the captain and the pilot of the ValueJet aircraft because of this. Wọ́n ní wọ́n ti suspend K1 The Ultimate láti fò lórí afẹ́fẹ́ fóṣù mẹ́fà. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú ká tó gbọ́ ohun tó ń lọ. Wait now, say you from, why you not wait? That's a very dangerous move. The pilot would have not only caused serious harm, she would have also damaged the aircraft. Yes, obviously this is coming from frustration, having tried for so long to taxi for takeoff, and K1 has been preventing her from taking off. But 2 wrongs don't make a right. All the others standing there with him, pleading with him to leave, they should all be investigated, because the moment he stood in front of the aircraft, they should have called the airport police to come and forcibly remove him. Yes, that's the protocol. Even K1 was not supposed to be able to cross the check at the terminal. The moment officials demanded to see the liquid contained in the flask K1 was holding and he refused to show them, he shouldn't have been able to cross that point. That's the security protocol. They failed in their duties. They should have called the police on him instantly at that point. There shouldn't have been anything like him trying to access the aircraft in the first place when he hasn't cleared the basic security protocol. This is it. So you can imagine all the failures. He failed the first security checkpoint and he was able to get to the aircraft. In the process of boarding, the people there still demanded to see the liquid inside, and after arguments and refusals, he eventually opened the liquid and poured it on one of the officials. It's not clear how this happened, whether he intentionally poured it on him or not, but at that point, the pilot intervened, and it was reported that the pilot received the same treatment. After that, they were able to get K1 down the stairs, and the jet prepared to taxi for takeoff. That was when K1 started blocking and preventing the jet from taxiing to take off. So you can see this is the result of people failing to do their jobs. If officials were able to stop K1 at the gate, all this wouldn't have happened. But because they were afraid, maybe they've seen that this is K1, he is friends with Tinubu, maybe he's also friends with the aviation minister, no one wants to lose their jobs. That's the problem. This is the crux of the matter. If they do their jobs diligently without fear or favor, then we won't have any problems. It's so shameful how K1 conducted himself. Looking at this video, you can compare it to how Aberos, all those people that collect money from drivers in the streets of Lagos and other parts of the country,
how they block vehicles. This is exactly what they did here. Blocking a jet from taxiing for takeoff. Can you imagine this? And he's very lucky that this is a small jet. If it were to be a very big one, the volume of air that the jet sucks into the engine might have even sucked him. Yes. So they need to set an example with one person so that others will learn. The other day it was Oshomole, today it is K1. Who knows who the next person will be? They need to charge him, even if it's not for terrorism, but they need to charge him for something so that he would learn his lessons. Like already confirmed that it was alcohol in the flask, so he was under the influence of alcohol trying to board an aircraft. He couldn't even obey simple instructions of officials. Yes. Once you're flying, you have to follow travel protocols. You have to follow all security protocols because it's not just to protect others, it is also to protect you that they are questioning. That's how it works. But we all know everything goes. Many people are so lawless, they are not even ashamed of that. How can someone like him, K1, be openly conducting himself this way in public? It doesn't make any sense. At least he's a popular person that people know. He's a musician. He should be able to comport himself in a civil manner, in a way that shows he's living an exemplary life. Many people look up to him as their idol. Behaving this way in public, behaving like a thug, belittles his personality. Whatever might have been the disagreement, whatever made officials to prevent him from boarding, he shouldn't have resorted to stopping a jet from taxiing to take off. Yes, as you can see the way the pilot moved, it would have resulted in something else. Yes, and obviously if someone is drunk, he's not supposed to go and fly. These are basics people should know. If you know that you're so drunk, why not self-travel till when you're sober? That's what it's supposed to be. As a matter of fact, if you're drunk, you're not supposed to be in public. You are supposed to lie low somewhere till you get back your normal self. Because obviously when you are under the influence, it can change your behavior. This is not in any way trying to exonerate K1 from what he did. No, he should own it up like a man. If this were to be in the UK or any other country abroad, he wouldn't do this. Even if he was drunk, he would still mind his business. He would still respect authority. Yes, it's just that lawlessness in Nigeria. They always resort to, do you know who I am? Do you want to lose your job? I will make sure you lose your job. Many kind of threats. This is why Nigeria must work for everyone, so that workers can do their jobs without fear or favor. Yes, a situation where Nigeria works, no worker or official, once they are doing the right thing, they will not be afraid of losing their jobs. They will simply be professional and do their jobs in a professional way so as to save lives and property. Every day on social media, you see videos of people being removed from aircrafts. People who didn't even commit up to 10% of what K1 did in this case. In some cases, it's just the fact that the pilot didn't like the way a passenger responded to him or spoke to him. He will simply call security on the person and they will get into the aircraft and forcibly remove the person. Yes, but in this situation, they refused to do that. First time he refused the officials was where they were supposed to stop him from further traveling. They would have stopped him there until they see the substance or the liquid inside the flask. They failed to do that. Even at this point, what they should have done was to tell the pilot to hold on. They will call security and the security will forcibly remove him before they will now signal to the pilot that is now safe to taxi for takeoff. They failed to do all that. So if they are truly serious about stopping these type of issues in our airports, they need to make an example. They need to punish officials who failed to stop K1 at the initial stage where he was supposed to show them the liquid inside the flask, where he failed to clear security. Who cleared him after not showing the liquid? Yes, they should get to the root of the matter. That's if they are really serious about solving these types of issues. It doesn't portray Nigeria in good light. How can one individual be bigger or larger than the entire security team at the airport? They had one job. That job was to stop K1 or any other passenger for that matter who fails to clear security. There are a lot of items that are prohibited from flying. Yes, not that these items are contraband. They are not. It's just that passengers are prevented from flying with these items. So if any passenger fails to clear security or fails to show security what he's traveling with, what's in his possession, then it means the person should not be allowed to fly. That's the correct protocol. So these officials that failed to stop K1, and there's no excuse that he overpowered them. No, they didn't even call security in the first place.
Airport security men are armed. We have airport police. They could have called them that they had an emergency, that there's an unruly passenger who is refusing orders. The security would have removed the passenger and even charged him. If they involved the police could have charged him to court for anything, terrorism, anything at all. So all these they need to do if they want to prove to Nigerians that they are working hard to stop all these embarrassing incidents in our airports. The Aviation Minister Festus Keyamo released a statement. He was one to officials to ban K1 from flying. He found it unjustifiable after hearing that they only punished the pilot and the captain. And after watching this video, which he posted by the way, he found it unfair that only the pilot and the captain were punished. So they need to prove to Nigerians that they are really working hard, that they don't look at faces, that they don't treat VIPs differently. In a country that works, everyone should be equal in the eyes of the law. Thanks for watching. K1 the ultimate. Ọfẹ́ ti torí obìnrin para rẹ̀ nínú airport. K1 the ultimate. Àṣírí rẹ̀ ti tú o. Àṣírí K1 the ultimate ti tú. Nítorí obìnrin ni K1 the ultimate ló fi fẹ́ sẹ̀mí ara ẹ̀ lófò. Nítorí ọmọbìnrin pilot kan báyìí tásìrí rẹ̀ ń tú sí wa lọ́wọ́ allegedly. Ó ní wọ́n ní K1 the ultimate. Ó fẹ́ dúró kí aeroplane kan tẹ̀ mọ́lẹ̀. Ẹ wá rí yẹn. Gẹ́gẹ́ bí n tí ìròyìn tó ń kàn wá lára allegedly. Bóyá òótọ́ ni bóyá rọ́ ni, but ìròyìn ń kàn wá lára ní ká máa gbé sí yín létí. Wọ́n ní K1 the ultimate ó ń fẹ́ ọmọbìnrin kan. Wọ́n ní pilot ni. Àwọn tí máa ń wa aeroplane, dẹ́rẹ́bà aeroplane ọkọ̀ ayárabíàṣá. Wọ́n ní dẹ́rẹ́bà ni. Wọ́n ní K1 the ultimate pé ọ̀rẹ́ rẹ̀ ni obìnrin yẹn. So wọ́n dẹ̀ lọ́mọbìnrin tá à ń wí yìí. Wọ́n ní ọmọ sínétọ̀ kan ni. Ọmọ sínétọ̀ kan ní l'Ọ̀ṣun state pé bàbá rẹ̀ ti jẹ sínétọ̀ rí sẹ́yìn bóyá sì ń jẹ́ lọ́lọ́bà ìbọ̀tẹ́sà ní sínétọ̀ bàbá rẹ̀. Kódà wọ́n níbi tọ́mọbìnrin yìí tọ́mọ sí aeroplane dé, kódà wọ́n ní wọ́n ti fún ní promotion, wọ́n ti sọ di ọ́físà ńláńlá níbẹ̀. Ọwọ́ ajé ọ̀rẹ́ K1 the ultimate. Ẹ wá rí yẹn sí i. So K1 the ultimate lọ sí Àbújá. Bóyá ọ̀dọ̀ rẹ̀ náà lọ o allegedly. Bóyá K1 the ultimate bá tó lóṣèlú lọ ni allegedly àmàrin yẹn. Bóyá ó dẹ̀ bá òwò tiẹ̀ lọ síbẹ̀ ni. Bóyá K1 the ultimate dẹ̀ lọ ṣiṣẹ́ orin ńbẹ̀ tó lọ kọrin fún wọn ni. Tó wá ní káwọn elégbè ẹ̀yìn ẹgbẹ́ mọ́tò ẹ̀ mọ́ lọlé. Ẹ padà sẹ́kọ̀ọ́ kó wọn fẹ́ gun aeroplane láti lọ bá wọn ní Èkó. À ń rò bẹ́ẹ̀ náà ni o. So wọ́n sá ní wípé K1 the ultimate gbajúgbajà olórin ni. Ẹ rí wípé òun ń pè ní Alhaji Wasiu Ayinde. Kwamwa. Tẹ́ bá ní Kwamwa, òun náà lẹ̀ ń wí. Tẹ́ bá ní Alhaji Wasiu Ayinde, òun náà lẹ̀ ń sọ. Tẹ́ bá ní K1 the ultimate, òun náà lẹ̀ ń sọ. Ẹ wá rí yẹn sí yìí. Tẹ́ bá tún ní Fuji Talaso, òun náà lẹ̀ ń sọ. Òun náà ló ní gbogbo orúkọ yẹn. Ẹ rí pé bàbá yìí jẹ́ gbajúgbajà olórin. Kódà tá a bá ní parọ́ tà ní ṣàwàdà lórílẹ̀-èdè yìí lónìí láàrin àwọn tí ń kọrin Fuji. K1 the ultimate ó ní bàbá gbogbo wọn. Ó ní bàbá gbogbo wọn o. Ó number 1. Tá a bá yọwọ́ bàbá wa Alhaji Barrister kúrò ńbẹ̀, ìyẹn olóògbé kọ́lọ́n kọ́fọ̀ lókè bàbá. Tá a bá yọwọ́ bàbá wa Kébé ń Kwara kọ́lọ́n kọ́lọ́ rẹ̀ mí bàbá. Ẹ dẹ̀ rí pé àgbà ti dé. Nísìnyí K1 the ultimate ìní wọ́n fẹ́ fa control lé lọ́wọ́ ni ó gbé steering lé lọ́wọ́. La fi sọ wípé láàrin àwọn Fújì lóde òní ń sìn báyìí K1 the ultimate lọ́gá wọn. Ṣùgbọ́n wà tí ń bẹ lọ́wọ́ K1 the ultimate kò yàtọ̀ sí wà ọmọ gáràjì. Ìwà tí ń bẹ lọ́wọ́ Alhaji Wasiu Ayinde kò yàtọ̀ sí wà ọmọ ta. Ìwà tí ń bẹ lọ́wọ́ Alhaji Wasiu Ayinde kò yàtọ̀ sí ìwà àwọn tí èsùn lé. Ìwà húlígánsì, ìwà ata ní òmùmí, ìwà pé àwa la nílẹ̀, ìwà wípé mo ju òfin lọ. Ẹ wá rí yẹn. So bá a ṣe ń wu gbọ́, wọ́n ní arábìnrin rẹ̀ ní tá à ń sọ ni tí wọ́n ní pilot ni. À ń gbìyànjú láti wá orúkọ rẹ̀ àárí àrórúkọ obìnrin yẹn. Bọ̀ wọ́n ní pilot ni, kódà ó ti pẹ́ ń bisẹ́ yìí, yóò ti ju bí ọdún 10 ọdún 15 lọ ń bẹ̀. Ó ti di àgbà ọ̀jẹ̀ nínú àwọn tí ń wọ aeroplane. Wọ́n lọ́wọ́ ajọ́ rẹ̀ K1 the ultimate.
wọ́n lọ wà ní aeroplane yẹn bá a ṣe ń wú gbọ́ allegedly wọ́n lọ wà ní aeroplane yẹn so aeroplane tó yí girlfriend rẹ̀ wá bóyá òun lọ wọ aeroplane yẹn gangan ni bóyá òun náà dúró gẹ́gẹ́ bí èrò tàbí wà nínú aeroplane yẹn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ airport ẹ wá rí yẹn so wọ́n lálàájì K1 The Ultimate nǹkan ti dára Alhaji Wasiu ti ṣáyó ó tún wá gbé kòǹdòrò kan dání bómi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni bọ́tì ni wọn ò mọ̀ wọ́n fẹ́ chẹ́ẹ̀kì rẹ̀ wọ́n ní kó gbà àwọn tọ́yẹ kẹ́tọ́ fẹ́ wọ aeroplane kó tẹ̀lé gẹ́gẹ́ bí òfin wọn láyé K1 The Ultimate ó tẹ̀lé ó yarí mọ́ gbogbo àwọn òṣìṣẹ́ lọ́wọ́ ẹ má jẹ́ ká tara wa wọ́n nígbà wọn ti hàn mú lágídí ó dàbí ẹni wípé kòǹdòrò tó gbé dání ni ìtọ́wàánu rẹ̀ wọ́n ló tú sí ara òṣìṣẹ́ kan ẹwà nìyẹn o ìgbà wọn á gẹ̀tì wípé ọtí ló wà ńbẹ̀ wọn ò jẹ́ kó wọnú aeroplane ẹni Alhaji Wasiu Ayinde fi wá yarí bí ìgbà tẹ aeroplane òní lọ báwọn MC Olúọmọ àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ bí ẹ ti máa fàyà ṣe mọ́tò lẹ́kọ̀ọ́ tí wọ́n náwó méjèèjì pé mọ́tò òní lọ tí wọ́n gáìdì ẹ̀ tí wọ́n sì mọ̀ pé àwọn mọ́tò yẹn ò lè pa wọn àkọ́kọ́ ni pé èrò pọ̀ mọ́tò ní ò lè ríbi sá àwọn tí wọ́n ìjọ dúró junction tí wọ́n ń gba owó oríta wọ́n pọ̀ ń bẹ́ bìbà so kò lè rí igbá kọ́ ọ lọ yóò dúró túláàsì ìṣe tí wọ́n ń ṣe fáwọn mọ́tò lẹ́kọ̀ọ́ ìní K1 The Ultimate ìní ló ṣe fún aeroplane l'Abuja ìṣe táwọn MC Olúọmọ àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ tí ń gbọ́ owó ọmọ ìta lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe fáwọn ọkọ̀ tí wọ́n gáyà síwájú ẹ̀ tí wọ́n náwó tí wọ́n gáàdì mọ́tò tí wọ́n ní jí ọ lọ tí wọ́n fi gbowó lọ́wọ́ wọn túláàsì lágídí ìní K1 The Ultimate ìní ló ṣe fẹ́ aeroplane ló ṣe fún jẹ́ẹ̀tì ẹ má jẹ́ ká tara wa wọ́n ní jẹ́ẹ̀tì fẹ́ẹ́ tẹ̀ mọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé ọwọ́ rẹ̀ hẹ̀rì mọ́ni wọ́n lọ fẹ́ fi fọ́ orí Wasiu Ayinde ẹlẹ́ẹ̀kẹta ni pé ká pọ́ ọwọ́ ń gba orí rẹ̀ ní táyé ẹ̀yìn ọ̀tẹ̀ K1 The Ultimate mọ́lẹ̀ Ọlọ́run ló kó K1 The Ultimate yọ nísìn àwọn airport authority wọ́n ti ṣègbésẹ̀ lórí Alhaji Wasiu Ayinde wọ́n ní ẹ gbọ́dọ̀ gbé kó fojú ba ilé ẹjọ́ pé èyí ò kí ń ṣerú rẹ̀ kó mú jẹ gbé wọ́n wá ń ka àwọn nǹkan tó wà lábẹ́ rẹ̀ wọ́n ti bá pè ní terrorism pé ẹni tó jẹ́ bí oṣùmọ̀mí wọ́n lọ bá a mú dẹ́ omi tó gbé dání yẹn wọ́n ló ti dù géèjì dédé tó yẹ kó gbé sínú aeroplane lọ èjì ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n lọ́tí lọ́wọ́ ní aeroplane nínú kẹ́ẹ̀gì yẹn ẹ̀ta wọ́n ló tún wá dà sára àwọn òṣìṣẹ́ lára mẹ́rin ẹwà rí yẹn sìn wọ́n ní ẹ tó fẹ́ chẹ́ẹ̀kẹ̀ mo ṣe gbọ́n tọ́tọ́ ní tọ́ yẹ wọ́n ní K1 The Ultimate ọgbà ẹ wo àárín yẹn ni wọ́n fi ń yé wa wípé àwọn eléyìí ti dúró wípé àwọn ju òfin lọ wọ́n ní tí sì ń tẹnumọ́ ni wípé ṣé ẹ mọ̀ mí ni ṣé ṣe fẹ́ bọ́ lọ́wọ́ yín ni ṣé ẹ mọ̀ mí ni ṣé ṣe fẹ́ bọ́ lọ́wọ́ yín ni ẹ tẹ̀lé mi ká lọ gbádùn ètò ká lọ gbọ́ ní pẹrẹwu.